kó tó fèsì Orchid wo láti Perez yẹn sí Orchid pẹ̀lú closing hour tó jẹ́ níjọ́ Tuesday tó pé kó tó délé àmọ́ wọ́n bíi 6:37 àwọn dẹ̀ jẹ́ kó yá pé Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni níbi 4:30 yẹn àti pé ó ṣẹ̀kú bíi 3-4 láàrin gbogbo táìmù yẹn 7 o'clock lẹ délé so láàrin 7:30 sí 8:30 ẹ ti embalm tó yẹ kẹ́ máa gbé lọ sí mortuary o ti understand tó bá jẹ́ pé nọ́ọ̀sì yẹn nìkan lóòótọ́ ló pé nọ́ọ̀sì yẹn tó dẹ̀ pé lóòótọ́ irọ́ tó pa fún public àti ọlọ́pàá pé Prime Boy àti nọ́ọ̀sì ni pé Prime Boy bàjá nọ́ọ̀sì wàá gùn lábẹ́rẹ́ ṣùgbọ́n pé yẹn kò yẹ kó ní wọ́n lára àti lọ report fún police station. kò jẹ́ kó ní wọ́n lára òkúta jẹ́ kí yẹn lè ra. o ti ẹ̀ kọ́ mọ̀ sọ so the question now is this nítorí level wo lẹ ṣe wá wò sùsùn tẹ wá lọ gbókùn lọ lé padà. ẹjọ́ ẹ dúró náà ẹjọ́ kí là ń kọ yẹn ó ní sórí. àní òun fún ọ máa fún ọ lọ́dí ẹ̀sìn. múdù tí mo wà yìí mo ń rìn ká ló máa ń da. craving is different craving for something is different Mr. Yomi apart from English mo já yín kankan tẹ bá crave fún domin sin ẹ máa ní kọ́ sí fún yín mo rí kinní yẹn mo kàn crave fún ní pé kìlá kọ yẹn abẹ́ wọn sí gbó. ó ní sóríire o kìlá kọ I crave swearing for him that's it. ó ní kìlá kó. kìlá kó ó ní kíkọ́ kónú ayé tó máa fi kúrò ọmọ wèé. bá mi fi ẹ̀rí síbẹ̀ yẹn. mi ìmọ̀ bá ẹ ń ṣàwọn kinní yẹn ni mi gúdù sí TikTok. ó wà sálẹ̀. mi mọ̀ wá. wo kinní yẹn enhance yẹn torí enhance. ẹ̀kọ́ mi enhance mo ti tẹ̀. enhance yẹn. mo ti tẹ̀. ó yá wàá rí kinní kan clap laughter. tó bá ti tẹ̀. mo ò rí kankan mi báyìí mo kàn rí beautiful effect sticker. the sound effect. okay voice effect sound effect. ó yá tẹ sound yẹn wàá rí clap laughter. okay. mo ṣe clap. tó bá ti minimize ẹ ó máa wà lórí pé ó máa wà níwájú ẹ báyìí pẹ̀lú náà. ọmọ arẹ́rìn pa yín fún mi ẹ máa rí. òṣèlú kírèmù fẹ́ pè yẹ àwọn afẹ́ ní tẹ̀lé. èrè làwọn yòókù yẹ gbọ́dọ̀ máa ṣépè fún wọn deserve ẹ mọ̀ pé craving for swearing náà is allowed. so bàbá ibi tó bá ti mọ̀ pé wọ́n múṣẹ́ ẹ lẹ̀ ni torí tó bá jẹ́ pé lóòótọ́ fọ́mátì tán ọlọ́pàá tó investigate àwọn ọlọ́pàá pàǹtí yẹn àwọn olóyè kí tó bá yẹ pé èèyàn lè bù wọ́n so pé yìí bá bá ọ̀dà lẹ́ni báwo ni ó possible kí èèyàn sọ fún yín pé òkè o fọ́mátì tó fẹ́ gbélẹ̀ fún yín ni pé Prime Boy yìí bá Mohbad jà ó délé àwọn pé nọ́ọ̀sì wa kó wá gún lábẹ́rẹ́ ókè nígbà tó wá ṣẹlẹ̀ bẹ́yẹn kí ló fi ní yín gbogbo yín lára kí bàbá yẹn gan tó dé tẹ́tí ni wọ́n ti kó àlàyé ti jọ̀ báyọ̀ I'm saying kí àgẹ́tì tó mú sọ ṣé kò yẹ kẹ́ ṣe kí ni kẹ́ lọ report pé kí ló ọlọ́pàá o I need the police report o kí ló ṣẹlẹ̀ ẹ wo èèyàn wa o akron hospitals agbede hospitals wọ́n ní bid bó ti jọ̀ ok báwo ló yẹ ṣẹlẹ̀ tó bá fi lẹ̀ ọlọ́pàá ní nọ́ọ̀sì dà ọlọ́pàá máa de nọ́ọ̀sì mú at that level wọ́n á ṣe kí ni wọ́n á béèrè fún Prime Boy but in this vein àwọn lè mú story lẹ̀ wọ́n lọ wọ́n dá Prime Boy wọ́n dá Mohbad padà sílé ni o next thing wọ́n sáré ẹ̀ ń bá mu you understand torí pé gbogbo story wọ́n tó ẹ̀ bá mi wọ́n ti so topic. so gbogbo kó wọ́n sá jáde inú statement driver yẹn nìkan òun nìkan ló ti máa kọ́ sínú kinní ẹ̀ wípé lágo 3 òru wọ́n rọ́ọ̀ṣì jáde wọ́n ní kóun wá fi mọ́tò gbé wọn lọ pé Mohbad ń bleed ìyẹn ni wọ́n ya lò tẹ́lẹ̀ lọ́mú sẹ́gbẹ̀ẹ́ gbogbo àwọn tó kù tó yẹ kó gbénu lẹ̀ wọ́n mú wọn sẹ́gbẹ̀ẹ́ so òun ni ọlọ́pàá duplicate fún wọn pé original òótọ́ tó ṣẹlẹ̀ rèé o bleeding profusely wọ́n mú yẹn wọ̀ wọ́n ya mú ọ̀rọ̀ driver wọ̀ pé wọ́n jáde lóru àwọn tó lè edit wọ́n edit so that kò ní divert wọ́n pé kí lè wá lọ sọ́dọ̀ Prime Boy fún nígbà tó wá ní Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bleed lágo 3 òru definitely ohun tó jẹ́ kó bleed inú lẹ́yìn ló ti ṣẹlẹ̀ sí kò ṣe anything Ìkòròdú. àwọn ipò yẹn ò like mi ní ìmọ̀kọ́ tí mo ṣe fún wọn all through my life I showed Mohbad love all through my life I liked him all through my life I support him mo gbogbo nǹkan mi ni mo fẹ́. ẹlẹ́dàá ẹ̀ ó ní gbogbo ẹ̀ lọ́dún padà yọ ẹ̀. mo fẹ́ mọ̀ mi fẹ́ mọ̀ wọ́n bí ẹrẹ́ kó bú Mohbad lójú mi ìgbà tí wọ́n pa ẹ́
wọn bí ẹ lákòókò sọ̀rọ̀ ẹ̀ láì dá lójú mi ìgbà tí màá pa ẹ́ ni. So he knows that already. That's why he's always saying, Prime Boy, let's stay together. I'm ní ọmọ ìyá mi. Wo then wà mo ní family. Wo mi kàn lè fi family mi lẹ́sìn kí n kàn máa. Èmi gan ní squad mi, èmi gan ní life tèmi láti live. So I can't live my own life now and I should be living yours. But anytime you need me, call me. Mo máa dá ẹ lóhùn. Wàá rí mi bí afẹ́fẹ́ ni. Ibi tẹ́mi tí wò pé bàbá yẹn bó ṣe wà yẹn level tẹ́mi ṣe lè wà pẹ̀lú bàbá reasonably òun ni tí bàbá wọn ní ẹ délé ọmọ yín ó ti ẹ̀kọ́ the 12 ní script ọkọlẹ̀ àfi tí bàbá yẹn bá sọ pé on the 12 yẹn o lóòótọ́ làwọn dé bá nọ́ọ̀sì yẹn ní on the 11 torí wọ́n ti jẹ́ kó yá pé kò sí fíìmù kankan tó ṣẹlẹ̀ lọ́n the 12 11 ni Mohbad John so tó bá yẹ pé 11 yẹn náà ni wọ́n pe nọ́ọ̀sì wọlé tó dẹ̀ ti wá tí bàbá fojú rí wọ́n 12 yẹn kò sí ohun tó ń jẹ́ pé nọ́ọ̀sì yẹn àwọn dá dúró pé ọ̀gbẹ́ni wá script tó máa kọ lélẹ̀ pàtó ti parí script yẹn tán tó ti ṣe gbẹ làwọn ní kí nọ́ọ̀sì máa lọlé because kò make any sense kò yẹ àbá how the nurse will voluntarily go home ogún ọmọ mi lábẹ́rẹ́ o treat Mohbad rí ìyàwó ò rí ẹ rí àbúrò ò rí ẹ rí the little time tó fi ní contact pẹ̀lú ọmọ yẹn ni pé o wá láti tó kò gún lábẹ́rẹ́ kan abẹ́rẹ́ táwọn ọgọ́ òun ọmọ nílẹ̀ wọn mọ ohun tó kó ó yẹ ẹni yẹn dẹ̀ kú ó dẹ̀ lọ ó wá lọ léńjọ́ yẹn èèyàn náà lè gun ajá mi lábẹ́rẹ́ tí mi ò treat ẹ̀ rí abẹ́rẹ́ tó ti ń gbà tẹ́lẹ̀ àbí tó ti wà tó ti ń ṣe tẹ́lẹ̀ ó kàn déédéé ó kàn gún ó wá kú ó tún wá jẹ́ star boy you don't understand. olùjọ́gò ògo ìpàdìpàtẹ̀ jákèjádò ilé kan. ṣáwọn òbí tí gẹ̀yẹ̀ gan lọ bá lẹ́jọ́ yẹn sọ fún pé ó dẹ̀ kúrò ń bẹ̀. o ti understand so gbogbo fọ́màtì yẹn lọ sọ pé ṣé o tẹ́lẹ̀ ká máa accept fún ilé lè. Mr. Yomi ó ní bọ̀bọ̀ kan ní TikTok bọ̀bọ̀ yẹn nájà ẹ máa mọ bọ̀bọ̀ yẹn jákèjákì ẹ wá ibó yẹn máa pọ́n ajá ìlì ajá nìyẹn o ló jẹ́ kó ṣe ẹ wá ní odindin ọmọ odindin ògbó ẹ wá ní ìdí lẹ́yìn ọgbà ọdẹ èṣù. nọ́ọ̀sì yẹn kò hàn rírí o wùmí yẹn ò rírí o eléyìí tún máa mú fọ́mátì lẹ̀ ó ní nọ́ọ̀sì tó ń ò rírí tọkọ òun dẹ̀ ní the medical urgent medical attention ó dé ìwọ lọ ń dáná ta ló máa kọ́ dúró tí wọ́kọ ẹ pé jẹ́ ìwọ nǹkan tí nọ́ọ̀sì tiẹ̀ fẹ́ ṣe títí tó máa fi parí pé oh thank you tí nọ́ọ̀sì bá lọ ló máa lóyún ìṣẹ̀lẹ̀ lọ dáná irú lọ́ọ̀bù wo ni ẹni tó ò rírí ó fẹ́ wá treat ọkọ ẹ kò tí ì yẹ lẹ́bù yẹn olóòlọ́ dáná òun ṣe jọ̀lọ́ gbogbo rúrọ́ burúkú yẹn ti pọ̀ jù náà. no oríṣiríṣi oúnjẹ ló ní òun ti sè ó ṣe jọ̀lọ́ ó ṣe fàájà bí ó ń dómì bí ó ń dín ṣíkìn àbí kí ló ní òun ṣe ó ṣàṣọ oríṣiríṣi bóyá ó ní oríṣiríṣi ni ẹ̀hún pé ritual àwọn ọmọ yẹn sí. ọmọ tèmi tẹ̀lé ti pé àní kò tiẹ̀ bọ́ta kò sí tó bọ́ta sọ pé driver yẹn parọ́ and the question now is this is the driver lying or not. driver yẹn sìn I don't even know ṣe ti gbọ́hùn driver yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣá. wọ́n lè jọ kò sí kan tó fẹ́ ṣe fún un. no kò yẹ pé as in at least you should be talking to him mo kí ẹ̀kọ́ bá ń gbọ́ if they like they should me ò tẹ́ kí ẹ̀wọ̀n tẹ́ èmi I don't even have any problem with you guys my own problem is that you are scared of me bringing my problem up because my problem will affect you mi lè parọ́ fún ọ̀hún yẹn òun ni first person tó kọ́kọ́ lọ parọ́ fún mi náà ló lọ pa ọmọ mi lọ́la. calm guy ní gbogbo wájà lóyún bí ẹ̀yin lọ́wọ́ ẹni yẹn ló máa kọ́kọ́ bù so tó bá fẹ́ ṣe. Understand but torí pé wéèyàn tèmi jẹ́ yẹn mọ̀ number one I was so shocked ní pé irú kan báyìí lè drag mi ní pé killing someone ọlọ́run má jẹ́ ẹ̀rí láyé mi kí ni mo ṣe èmi ọmọ ọlọ́mọ àwọn eléyìí wọn like mi rárá and we smile together àjọ máa jọ rẹ́rìn àjọ máa jẹun àjọ máa ṣeré àjọ máa gbọ́ ọmọ máa gbé ilé máa ṣeré I showed you true love. kíkiri yẹn lórí anybody tó rí ni anybody lọ́kàn sílé lórí ni kò tí yẹ. ó dẹ̀ mọ mi àwọn ará chain ọkọ tó fẹ́ àwọn ará chain ẹni tó bá pàdé ó mọ̀ pé lábẹ́ mi ló ti wá di abẹ́ mi ló ti ń jẹ́ abẹ́ mi ló wà nígbà tó mú kúrò ó mú kúrò lábẹ́ mi ni
You understand bí kò mú kan kó lábẹ́ kó wá lọ máa maltreat. You àní understand? gbogbo fíìmù òru yẹn sẹ́ n tó mú tó ti lè sọmọ́rọ̀ yẹn is enough for you to go to court but now for 5 months I was there why did you conceal this information ipe Mohbad ń bleed láàbù mẹ́ta òru káwọn ọlọ́pàá wá wò pé kí ló fa bleeding àwọn tó jáde lọ ń bo lọ lọ clinic ibo lọ lọ pharmacy ibo lọ lọ lóru kí ló lọ ṣe lóru yẹn ibi tó yẹ ìmà dúró lé lórí nìyẹn pé àwọn tó jáde yẹn ó ti ọkọ fẹ́ mọ̀ wọ́n tó bá jẹ́ náà àwọn mẹ́ta yẹn tẹjọ wà ní tẹjọ lọ show ní pé jẹ́ ìwọ statement tí wọ́n kọ́ ìwọ tó jáde pẹ̀lú wọn tó náwó kó olùjáde tẹ gbé mọ́tò lóru kí ló dé tó kọ́ sí pé Mohbad ń bleed lágbo mẹ́ta òru so ṣé wọn náà pẹ́ lára àwọn tó sọ pé Prime Boy ló bá jà irú ẹni yẹn lásán máa bú so ni ó ti parọ́ because ó ti kọ́ sínú statement iṣẹ́ tó wà lẹ́nu yẹn tó wá fẹ́ mọ̀ pé Wọ́n kọ́ lọ́wọ́ CTC ẹnu wá lọ́wọ́. no títí ọlọ́pàá ló máa kọ́ tẹ̀lé tí CTC corona ni. Pé bí mo sú ọlọ́pàá kan tó ń pè Mohammed yẹn ó ń sá kiri. tó bá fẹ́ sùn wàá sùn òní sùn ọlọ́pàá yẹn tó bá dá sùn òun ò lè gẹ́ lọ ó bá sùn commissioner àbí IG àti Nigerian Police Commission wàá wá fi òun ṣe iṣẹ́ ẹ̀rọ wá lòun. ní mo sọ ká tún máa mú kíkan ó ti yẹ. tí ajá bá lẹ́ni lẹ́yìn wọn àpò bọ̀ ẹ mọ́ ní igi ẹyin gan bẹ́ẹ̀ wá yìí gan kò jẹ́ kí n gbogbo àwọn kìíní all you need is my signature and go ahead you are capable of doing it. ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ ọmọ tí ń sọ fún ẹ sí torí irú àwọn yẹn statement ọkọ̀ fọlọ́pàá máa fẹ́ káwọ́ sókè pé àwọn ilé ìlú rojọ́ pa ẹ o òun ṣàwọn làwọn kọ́ni wá bú ẹ so. tó bá jẹ́ ti mímú wọ́n tọrọ wọn ni wọn ò lè rí mímú. Mú ẹ̀kẹ́. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ gbéyàn ṣubú ni ó dẹ̀yìn gbín nìyẹn ìyẹn wọ́n kàn tọrọ wọn ni gbogbo kàtọ́ bá ṣe ní wọn ló máa dà sí. èmi mú ìwà yìí gbọ́ngbọ́n ìlòkè ní àdàbí tí wọ́n ṣe bí sọ́mọlà kejì ní mi tí wọ́n dẹ̀ robi bí wọ́n wà yìí mò ń live life mi I don't want stress. All I need in my life is just to make my family happy, to make people around me happy, and make yourself happy. And myself happy most. Àwọn people yìí dẹ̀ wá sílé mi, wọ́n kọ̀ wá aṣọ wá mi. This is this. Gbogbo ìtọ́jọ tẹ́lẹ̀ yẹn kọ́ ni justice for Mohbad. Jury for Mohbad làwọn kọ́ ṣe lọ yẹn. Justice for Mohbad ṣe bẹ̀rẹ̀ ní 3rd of December. Àdẹ̀ṣẹ̀ ń torí bọ̀bọ̀ báyìí ni ó ṣe máa lójú ẹni tó máa bù so gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ti ṣe dáadáa níwọ̀n bá díẹ̀ Lagos State ti kọ́kọ́ wọ báyìí pé ẹjẹ́ àdó sáàrin. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn náà ń try àwọn people yẹn ń dorí gọ́ọ̀mẹ̀ntì náà rò so we need people that are capable some specialists tó bad tó mental. Wọ́n máa wo náà bá gbogbo àláwọn náà ti rí fíìmù ta tó ń gbà yẹn sẹ́ẹ̀ wọ́n mọ̀ pé tí kinní yẹn bá lọ jábọ́ ó máa fọ àṣírí hàn pé gbogbo àwọn táwọn bù sólẹ̀ ó yẹ on DPP advice ọṣẹ máa yí àwọn lọ́ṣẹ̀ yọ àwọn yìí kúrò pé ẹjọ́ níbo ló ti kan ọrú ẹ̀yìn níbo ló ti kó kan yín rárá sẹ̀ gbogbo àwọn tó wà nù fíìmù yẹn wọ́n ti rí testimony wọ́n kò make sense bàbá nígbà tí driver bá sọrú nǹkan gbẹ̀yẹn sí ọlọ́pàá. Oríṣiríṣi nǹkan ló ti sọ Mr. Yomi mi lè fún yín lófo different fucking things ló ti sọ àwọn people yìí wọn ò gbọ́ anything wọ́n ti sọ many things tó yẹ pé ìyá ti sọ ọkàn ọ̀tọ̀ bàbá ti sọ ọkàn ọ̀tọ̀ àbúrò ọkọ. kéèsì yẹn ò tí ì bẹ̀rẹ̀ dáadáa ni wọ́n ti kọlù fún case file kọ́ bẹ̀rẹ̀ pé ta ló testify against wọ lọ́ọ̀yà tí ẹ máa fẹ́ rí statement ẹni tó sọ pé Prime Boy ni tó bá fi wá wò tẹ́ni ẹ bá pẹ̀ lára àwọn tó jáde lóru wọ́n ti jẹ ọ̀pọ̀lọpọ̀ gbèsè question tó máa bèrè lọ́wọ́ DPP tó máa ti sue DPP ni pé ẹ̀yin lọ́ọ̀yà tẹ wá advice pé èmi Prime Boy yìí o tó dá mi dúró tó bù mí sólẹ̀ lóòwò ọ ṣẹ̀ṣẹ̀ sọ pé òun ní kéèsì ni o ṣọ́gẹ́tì ni òun ní pé ṣé ẹ rí gbogbo statement ẹni láti ilẹ̀ nígbà tí driver tó gbé wọn lọ tó wà lẹ́nu ọ̀nà thirteen mopo lẹ́nu ọ̀nà tó dúró tó anybody ò jáde àwọn délé kò sọ̀rọ̀ pa pé èèyàn ń bleed tó fi wọlé. ṣé Mr. Yomi kẹ́dẹ̀ sọ kan fún mi the DPP really tried for me because they investigated the case and they see this guy wọ́n tún kọ sínú kíni wọ́n pé èmi ló jẹ́ kí n sue pé family Mohbad ló yẹ kó compensate me because. ẹ̀hún náà ni mò ń sọ sẹ́ẹ̀ ibi tí òun sọ pé gbà tó ti advice tó ti yọwọ́ kúrò ló máa ti wò ó pé well good
bọ́lá pé torí pé tó dúró dè ní pé wọ́n dúró for that long, do you understand, for that long kó tó ṣe sọ pé wọ́n clear orúkọ ẹ̀ òun ló fi dá pé bẹ́ẹ̀lì máa ń da ká ní wọ́n lọ fún ẹ bẹ́ẹ̀ kó jẹ́ pé ọ̀tá ẹ̀ wà ní detention for that long kí làbá máa sọ. So BDPP ṣe wò báyìí pé ẹ wo case file tọ́lọ́pàá gbé wá fún wa, gbogbo àwọn ta tí mopo ta kó tó wà nílé, ẹ wo nǹkan tó sọ, ẹ wo nǹkan tí driver wa sọ, driver ò mọ àwọn ilé rí, so alábàáyé wà fún driver láti sọ pé kí ni fẹ́ parọ́ fún. Adéwájú ilé wọn fọ́ gíláàsì mọ́tò mo dẹ̀ dúró, mo wà lẹ́nu ọ̀nà pé ókè o anybody tó fẹ́ jáde ẹ máa fẹ́ mi lówó tèmi, mo dẹ̀ dúró gẹ́gẹ́gẹ́gẹ́ wọ́n dẹ̀ lágo mẹ́ta, kí ló ṣẹlẹ̀ wọ́n ní kí wọ́n gbá wọn lọ bìkan, kí ló ṣẹlẹ̀, ẹni táwọn oníkọ̀ wá gbé lọ dájúdájú ẹni yóò bleed táwọn fi wọlé lẹ́ṣẹ̀ lè rush wá fún òun ní information kó ń bleed, ó mọ̀ pé òun ló gbé Mohbad wọlé, so bleeding tí wọ́n sọ pé ìwọ ọ̀tá ẹ̀ ló kọ̀ sí ẹ̀yẹn aláyé yẹn mọ̀ pé kò bleed torí ó mọ̀ pé ẹni tí ò bleed lòún gbé wọlé, òun lọ́ṣẹ̀ lè rush jáde tó fún wá fún òun ní new information pé ẹni yẹn bleed, tóun dẹ̀ mọ̀ pé òun ti wọ́n wọn pé ẹ má lọ jánu létẹ̀ ńlọ yẹn o, so ó ti mọ bí tí bleeding ti wá pé àwọn wèrè tó lọ jà yìí tí mo ní kó má jà lọ́lọ́ jánu lé tó fi lead sí bleeding because àwọn ẹni tí mo fún warning ìkọ́nu wọn ló ń padà sí kíni òun ló ń bleed, so kò ní ṣe pẹ̀lú ọ̀ rárá, ibẹ̀ ni wọ́n ti wọ́n báyìí pé ẹ má wàhálà máa ṣẹlẹ̀ tí level bá jáde wọ́n máa bu tàbá lọ sọ pé prime boy ni pẹ̀lú statement driver yìí gbẹ̀gẹ̀dẹ̀ máa pinnu. So now the question now is this, tí wọ́n bá ti béèrè pé ẹ fẹ́ mi ní case file mo fẹ́ wọ ẹni tó sọ pé èmi ni kẹfì bu èmi so as prime suspect because ẹ lè rí testimony driver yẹn kẹtù máa sọ pé mi ni prime suspect, ta ló fún yín ní information tí ọlọ́pàá fi wá lórí pé wọ́n fi pè mí ní prime suspect. Wọ́n bá sọ pé wọ́n nídìí mi ó yàtọ̀, but commissioner fún rẹ̀ ló sọ pé lọ́wọ́ Yorùbá yẹn sọ lọ́yìí o lórí spiritual evidence the prime suspect is Owódù ní kìnnìkan lórí level yẹn pé ẹ sísà báwo ló ṣe jẹ́ mi àwọn ọ́fíìsà yìí tó investigate mo fẹ́ mọ̀ wọ́n torí pé kò sí bleeding tó fi délé, torí bleeding tó sọ yẹn ó kọ́kọ́ strange sí driver tó já Mohbad lẹ̀ torí kò gbé ẹni tó ń bleed lẹ̀, ó ní òun tún sọ fún ẹ má lọ jánu lé wọn ò lè máa bleed kó ló máa fún wọn warning, Mohbad ò lè máa bleed kó wá rush jáde padà wá kó máa strange sí pé kí ló ṣẹlẹ̀ kọ́ ní Mohbad ń bleed kò sí epo ń bì rárá wọn lọ́ọ́ ṣẹ̀ṣàyẹ̀ ṣe mọ́tò Mohbad wọ́n fi lọ. Now if that is the story láàrin mi àti ẹ kí ló dé tíyàwó àtàdúrà kí ló dé tí wọn sọ̀rọ̀ ń pa ẹ̀, and if they have told the police truly that means pé ọ̀tọ̀ ni fáìlì tó wà wájú gọ́vnọ̀ lórí kéèsì Mohbad, ọ̀tọ̀ ni fáìlì tí wọ́n fi ṣe kéèsì tó fi arrest everybody, orí level yẹn lásán everybody gbọ́dọ̀ ṣe kí ni wọ́n gbọ́dọ̀ bó ṣe lọ. That is where injustice has come to play. So the ship of injustice ó ti ń gbórí lọ bòmíì wọ́n ti ń dá padà, so gbogbo agídí náà fi dá padà ń sìn kò ń ṣojú lásán, no be small, no be child's play, no be child's play to redirect the ship of injustice kó wá fèsì ibi tí justice wà. So at the end of the day gbogbo rọ pé àwọn kan wá láti external àwọn kan ló ṣe kíní kan táwọn external bá wà involve ní táìmù yẹn èmi ò lè sọ. Last joker ó ń bọ̀ ó dẹ̀ máa jáde very soon by the special grace of God. Inshallah. ó yẹ then 3 seconds tí wọ́n wá jù sẹ́mi àti confession èmi ti di complainant báyìí wọn ò lè yọ èmi kúrò ní kéèsì yẹn. Mohbad ti mọ̀ pé ẹ ṣáà wo aláyé ìwọ̀ àjọmọ̀ àwòrán wa pápá títí level máa fi jáde ni, torí tó bá yẹ pé kò sí pé wọ́n involve mi by now end of justice for Mohbad òun là ń wò ibi tó fẹ́ gbégbà lọ sí gbégbà yẹn script yẹn ó ti complete. It was when you came out then kick the justice for Mohbad, that was when all this confusion started, all this war, all these interviews, all these suing ìnìkan gbàkan à ń lọ court ìnìkan àdúrà sáré orí òkè yá. ọ̀dọ́ ló fà á tí bíbí sáré yọ pátá wọn kúrò mbẹ́ tọ́sáré yọ pé. a lot of things started happening because they see people turning up for the justice, so we should not. ọmọ kébì òkè máyọ̀ sí ní rọ̀ òótọ́ lè máa jà fún wọ́n ti máa sọ fún wọn pé wèrè tó lọ dá sí kéèsì wàhálà ti ṣẹlẹ̀ èmi ò ń gba owó burúkú ní ayé mi èmi ò ń gbàgbé tẹ́lẹ̀. I stand by the truth and I stand by, of course, justice. So
inú mi dẹ́kọ̀ dùn pé wọ́n ti ẹ̀kọ́ yọrú ẹ̀yìn kúrò yẹn so bí ẹ̀yìn ṣe yọ kúrò yẹn particularly ìwọ in particular. Mr. Yomi mọ̀kan àní mo lọ sí péjì àwọn ọlọ́pàá ẹ̀sẹ̀ mo lọ down to 2023 mo yìí orúkọ mi as wanted wọ́n lè post ẹ̀ síbẹ̀ this is what I want to fight for now nǹkan tó ń bí mi. ìbánikọ́ yọ kúrò ni. mo wọn lè fẹ́ yọ àwọn ibu yẹn I don't even know why wọ́n ti hó tó ń lẹ̀ wọ́n lẹ́yìn sọ fún wa. Then why is it like that? Were you invited at any point in time? I was never invited, never for once invited then. ọlọ́pàá kọ́kọ́ dẹ̀ pẹ́ kókó wà pẹ́. No, but you should know pé police. ṣé wọ́n pa fóònù ẹ̀ ń tà mí rárá? O fóònù tèmi fóònù Prime Boy máa kú kè. Èmi tẹ́ pé fóònù mi báyìí always on ni mò ń retí kọ́là láàánú lójoojúmọ́ ni. Òun ni mo lọ rí orúkọ mi wọ́n tẹ̀lé orúkọ kan bá. ṣé gbà okay let me ask I want you to be honest with me. Táìmù yẹn tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ yẹn má parọ́ ṣo sákúrò lé. Sákúrò lé báwo jẹ̀bi ọjọ́ kejì lọ post mi wọ́n tẹ ọjọ́ kejì mo tọ́nu ra mi yìí. No ọjọ́ kejì kọ́ mo ní àti bẹ̀rẹ̀ tó ń sọ pé mohbad ti kú yẹn. tó ti kú. inú húdù mi la wà lókè lẹ́tù inú húdù mi la wà. o ò sunlé àbí. mo ń sunlé mo wà ń lè mi kó ní. àsọmọ gbòòrò wọ́n gan lè kọ́kọ́ máa wáyé pé o ti ń gbọ́ yín. èmi kò ń ṣèmi nìkan gan mo wà èmi àtàwọn ọ̀rẹ́ mi kò ṣe àwọn tó pé àjọ lọ ṣó tó mọ̀ pé àjọ wà lọ́jọ́ yẹn throughout ẹ mọ̀ àwọn àbúrò mi àwọn ọ̀rẹ́ everybody mọ̀ á pọ̀ we are just everybody kókó ń jà wá lẹ́nu ni a kàn ń try láti figure out what really happen. So ìsúnlé bá wà ní húdù àtàkàn ń sun táyà lójoojúmọ́ táwọn èèyàn gbà yẹn làwọn húdù mi pariwo lóbi Prime Boy kí mo bá àdó táwọn yẹn kan tún ṣe carnival lọ tó ní nìkan. Prime Boy worú ọ̀rọ̀ tí ọmọ ẹ̀lẹ́ yẹn sọ interview tó ṣe pẹ̀lú ṣúdè yẹn ó ní ṣé o gbọ́dọ̀ mi ó nígbà tí ọ̀rọ̀ tí nípo ti ń lójú bọ̀ ó ní bàbá ọkọ òun ó ní ó pe ìyá ọkọ òun ó ní bẹ́ẹ̀ ló ti wá ń sọ fún ìyá ọkọ òun wá sọ pé toxicology tó lọ́ fẹ́ ṣe pé ó má lè jáde kó sọ pé mohbad poison ló pa mohbad o wípé àdúrà dẹ̀ ló ṣe oúnjẹ tí wọ́n ṣe last ó ní bàbá mohbad yẹn wá sọ fún ìyá mohbad pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o kóun máa bọ̀ káwọn lè ṣe kí ni káwọn ọmọ yìí máa yí ọ̀rọ̀ yẹn lórí Wùnmí yẹn ó dẹ̀ lóhùn evidence yẹn lọ́wọ́ kí ló rí sí gbogbo fíìmù ọrú àwọn spiritual videos yẹn. Ta ló tún sọ ilé ìtẹ̀sọ yìí kò yé mi. sọ ò gbọ́ gbogbo yẹn ni ṣé wá fídíò yẹn jáde Wùnmí interview tó ṣe pẹ̀lú ṣúdè first interview ó wá ń sọ síbẹ̀ pé àní lórí fíìmù tẹ̀sọ yẹn wípé àwọn comment section wọ́n lè testify sí bóyá mo parọ́ nàbó tọ́ ni mo sọ ó wá ní pé gbà tí òun wà ní ọ̀dọ̀ ìyá mohbad pé ọmọ àti bàbá mohbad ń sọ̀rọ̀ ó ní bọ̀ ó lọ́ọ́ lórí pé kóun record òun evidence ó ní ìyá mohbad wá ń sọ fún bàbá mohbad pé ó ṣeé ṣe kó jẹ́ pé poison lọ́mọ ló pa mohbad o pé tó bá dẹ̀ pé poison ni àdúrà ló ṣe oúnjẹ tí mohbad jẹ last wípé bàbá yẹn wá ní pé tó bá jẹ́ bẹ́ẹ̀ o ọlọ́mọ yẹn kóun pàdánù ọmọ ìkejì kí ìyá yẹn máa bọ̀ káwọn bàbá yìí máa package gbogbo ọ̀rọ̀ yẹn kọ́ dálé òun Wùnmí lórí kóun dẹ̀ ní evidence lọ́wọ́ tí máa ń parọ́ kan já mi ní comment section wàbláì àwọn tó lè yẹn tẹ mo lè wá fídíò yẹn mo jáde gan kí n tẹ̀. oríṣiríṣi ti ṣe náà láìní. You understand? ó ti yẹ kọ́mọ̀ sọ. You see, people are saying all it is true. Yomi, that's not the story. What's the story? What's the story, really? The compose ẹ̀ sí comment go sí wọn. Jẹ́ wá fídíò yẹn jáde fún ẹ kó gbọ́ interview yẹn. Wọ́n ní very correct. Èmi tẹ̀fẹ́ wá fídíò yẹn kò ń ṣèkọ́ tó le. Tó ti yẹ, so wá worú ọ̀rọ̀ yẹn. Orú ọ̀rọ̀ yẹn bàbá dákẹ́ gbogbo ọ̀dẹ̀ dákẹ́ lórí ẹ̀ fẹ́ gbé jáde ni o. Bọ̀lẹ́ntì yẹn sọ pé it's true. báwo ló ń ṣọ́ọ̀tì láìfù bọ̀bọ̀ ohun flawless yẹn èèyàn mú yẹn àbí kí ló pe ra yẹn ó ti yẹ kó wá screenshot picture bí wàá mi wo profile yẹn.
One private àbí? Ẹ kò bá mi screenshot ẹ̀ nù. Ó ń sọ trash nù. Wèrè ilé Prime Boy be careful. Wèrè. mo fẹ́ wá ibi tó ti sọ pé Àwọn èèyàn tiẹ̀ ti ń sọ pé it's true 100% it's true. ó ti yẹ. So my question now is, in a homicide case, how come tó bá jẹ́ pé lóòótọ́ ni ó ṣẹlẹ̀, kí ló tí Wùmí ò petition pé bàbá yìí fẹ́ parọ́ pé òun lòún pa Mohbad mọ́, kí ló tí ò petition? Tó bá jẹ́ pé irọ́ ni Wùmí pa mọ́ bàbá yẹn, kí ló tí bàbá ò petition ìpè evidence tó náà ní lọ́wọ́ yẹn tóun ti sọ bẹ́ẹ̀ pé kọ́ parọ́ mọ́ ẹ, òun tiẹ̀ fẹ́ gbọ́ ibi tí wọ́n ti sọ fóun pé poison ó láìpẹ́ pé poison ló wà pa Mohbad o, tó bá kóun tiẹ̀ gbọ́, kí ló dé táwọn méjì jọ dákẹ́ lórí ibẹ̀ yẹn? wọ́n dẹ̀ fi ẹ̀yin tẹ́ ń ṣe ọmọ lọ́mọ tí ò dáná fún Mohbad tó ṣe kọ́kọ́ gbogbo picture tuntun tó ṣe à ń jáde. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ni pé it takes a whole lot. Ẹ kò máa wọ pé ọdún kan àtàbọ̀ ohun tí gbogbo family méjèèjì ti ṣe in conjunction tó ti lọ sinbọ̀ yẹn tó dẹ̀ ti kọ script tó máa gbé fún public tó dẹ̀ ní pé ó ń béèrè fún justice, wọ́n ní pé wọ́n ní evidence kankan lọ́wọ́. But Mr. Yomi, has Mohbad been buried? According to what we know, he has not been buried. According to, and the question ni pé àwọn olóòtú ní right láti lọ sí, báwo ló yẹ fẹ́ sí Mohbad? Ṣé bàbá fẹ́ entrust ìdàrúṣà yẹn ti lọ? Ṣáàdúrà lọ fẹ́ sọ pé kó lọ sí Mohbad ni? Ṣé blessing tọ́nú ń jù kan sójú olórí? Kí ló fẹ́ jù ègé nísìn? Ṣé pátá ló máa lóhùn tó fẹ́ jù ègé? Kí ló fẹ́ jù tán? So at the end of it, ṣó ní moral right? Ṣé blessing yẹn tó bá tiẹ̀ lè lọ bẹ̀ mọ́ again? Ṣé Wùmí yẹn gan náà lè lọ bẹ̀? Ṣó ní moral right láti lọ sí Mohbad? So kí lè tó kọ́ real life bọ̀bọ̀ yẹn débi pé even the real burial tó máa deserve sí, only the public nìkan ló lè lọ sí Mohbad pẹ̀lú inú mímọ́ àtàyà funfun. So nísìnyí ìdí tí wọ́n ṣe ń lọ́tì kọ̀ nìyẹn pé ta la fẹ́ rán lọ kó lọ sí, àfi tó bá yẹ pé stranger lọ́ọ́ máa ní ẹ ṣáà lọ bù mọ́lẹ̀ nìkan. At the end of the day, everybody were there. Bàbá ti fi orúkọ Mohbad, ó ní láìpẹ́ ó ti bẹ́tà lẹ́yìn Mohbad, ó ti gba mọ́tò, ìyá náà ti gba mọ́tò, gbogbo Mohbad àdúrà náà ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Question tá a máa bèrè ni pé ta ló ń sponsor orin àdúrà? Ta ló ń ba syndicate yẹn? O tí kẹ́kọ̀ọ́ mọ̀ sọ. Ta ló ń bọ̀ ló ti rí owó tó ń ṣe fídíò tó ń ṣe? Ṣàṣọ ṣe fídíò ni. Ó ti ṣe fídíò, ó rí fídíò ẹ̀ níta ni. Wọ́n ti bá pé òun náà ti lọ fi style ṣe media tour. O gbọ́dọ̀ fílẹ̀ nítorí pé ọ̀rẹ́ ẹ̀ ṣì ni Mohbad, má sọ pé toró kú, Ọlọ́run ẹ̀ ti kó wọ yọ. I am saying a friend will stand to the end. Torí pé wọ́n ti kọ́ ẹ wọnú kéèsì yẹn, iye Ọlọ́run ẹ̀ ti yọ ẹ, but o tún gbọ́dọ̀ ṣe kí ni, you don't have to ìyẹn náà palaba ń pa àwọn palaba àìsàn yẹn ni. Tó ti ẹ̀kọ́ mọ̀ sọ, ìwọ ni family ẹ̀, àwa táwa ní industry, àwa ni family Mohbad. We must not let him down, and we are not going to let him down, and we are very close. Baba, tí máa sọ fún ẹ pé we are very close. Mo mọ tí mo ń sọ. Ọlá pé close yẹn, ẹni tó máa pull out, n ta fẹ́ pull out, ó gba bàbá serious strategy and kéèyàn má kọ́ lọ pull out sọ owó kó má lọ bọ́ sẹ́ńtì. So ti yẹ level yẹn, ò síbi tó lè wọ̀ ọ́ máa gbó ogun ọ jáde. All of them, all my jáde, because when we get to that stage, everybody must come out and we must fight and demand that true justice must be served. Ẹ fẹ́ wá tọ́jú ọmọ ẹlẹ́yẹ ni o. Ọmọ ẹ̀ mọ̀ kó tọ́mọ ẹ̀ ti fojú yàn rí ni. Èmi tẹ́ pé òde ló pa ọmọ mi. Èmi tẹ́ pé life mi is so peaceful and it's very cool and sweet. Tí wọ́n á jayé mi ní mẹ́lọmẹ́lọ, òde rọra lọ falling. Ó ti lọ ń wá èmi àtọ̀rẹ́ mi ta ra ń live life ọmọ ọlọ́mọ. Ó ń sọ fún mi pé òun fẹ́ ra villa ni. Ó lóun fẹ́ ṣe nǹkan ńlá ló máa ń sọ fún mi. Inú mi máa ń dùn ni. A fẹ́ ya fídíò, official video.
orin wa àwọn ilé lọ fọ́ ni a ní ọkọ̀ lọ gbọ́ story kí ló ṣẹlẹ̀ come down from my car kí ló ṣẹlẹ̀ wúwo àwọn tún lè lé ibà ìwà strange gan sẹ́ẹ̀. Mi ò ní power kí ni mo ní ṣé mo fẹ́ bá àwọn ṣé mo fẹ́ máa jà ní mi ò I don't fight. If you know me very well, you know I don't fight. Not even in public. Public ni gbogbo bẹ́ẹ̀ ibẹ̀ tẹ́rọ pọ̀ sí yẹn. Àwọn battalions ló kún bẹ́ẹ̀. Wá lọ gbé gẹ̀ẹ́sì tó kọ lọ já àwọn orí mohbad báyìí ìgbà tí máa pa ẹ́. So this life, you need to be very careful. You need to be very, very careful. I swear, be prayerful. Má gbàdúrà. Kúnlẹ̀ kún gbàdúrà. Ẹ bá dẹ̀ fẹ́ justice, ẹ lọ má dúrà. Àdúrà gidi. Oníkùn ló mọ̀ọ́ká. Àwọn ìpín yẹn burú gan. Ọlọ́run, you are very wicked. So wọn dẹ̀ burú náà mà ọkàn wọn wò ó gbé gẹ̀ẹ́sì gẹ̀ máa fọ́ ìyẹn máa dín wọn kí gẹ̀ dín because ní ìwé bí ìwọ náà mà ìwọ lóhùn kò ìjọba náà. Mr. Yomi. He has tried to take my right away from me as a woman. I could not even sleep. Like, I had to stop breastfeeding my baby. My father-in-law wanted to be in control of my husband's properties. If your son and I married today, what will you say? One thing I would tell him is that even if the whole world do not believe what I've been saying, you know deep down that you maltreated my husband. It has really gotten to a point that it's either I speak up or I die inside him. Come for me. So it's what go there be our Yes. And you know, So he had already started talking about the DNA. DNA, yes. That was when I called him. Right, that's when you now called him. Yes. So he made me understand that why do I have to take Liam to my mother-in-law's place? Like, is it not the owner of his grandchild? Like, trying to make me feel like a bad person. But I understand where he was heading to. So I just had to apologize to him to make things, to make things calm. And I asked him again, like, what happened? Why are you doing this to me? Right. Then he responded by saying, he's sure that a lot of people would have called me to tell me what he wants. And truly, a lot of people called me. My dad, my mother-in-law, my husband's friend, and few people we have around literally called me to tell me what he wants. And he told my father whatever that belongs to my husband, I know that I have access to, that I should make sure that I hand over everything to him, including the landed property, God for Liam. So I told him the same thing that he has been telling people, like, this is what these people are telling me. And I made him understand that, Daddy, you have, like, my husband got you 2 lands before his demise, one in Ekiti and one in Ikorodu. Like, why do you want to take the one that belongs to Liam? Right. Then he was like, I shouldn't question him, that is what he wants. Then I said, okay. Then he was like, what effort? He said it in Yoruba. I don't know if you understand Yoruba. Yes, I do. Okay, so he said, lawyer promise tí mo pè pé kó gbé kan mú kó fún mi ní nǹkan ọmọ mi tó bá mi sọ wípé ó bímọ ṣé ọmọ mi náà fẹ́ máa lẹ̀ fún mi ni. Like, I don't know if I can translate it in English. So he actually said, like, what effort does my lawyer? Does your lawyer have? My husband's lawyer has. He requested for his son's properties, and he was telling him that he has a son. So, like, who is his grandchild to start asking him to start dictating what he wants? That's why you talk about the competition between Exactly. him and the grandchild. Yeah. So he said to his son's lawyer, who is the grandchild, to challenge him exactly on mohbad's my husband's property. Yeah. But like, this is one thing that most people do not know, and I was not even given the chance to talk. So I was not given the chance to say my own side of the story. So, so as much as I feel like, some things are
some things need to be addressed. I still had the mindset that I don't know how people would react if I should talk, because without hearing anything from me, they've crucified me. They've said a lot of things about me. Yeah. So that alone has, made me like my low self-esteem to be very, very low, because I no longer have the audacity to at least speak on things that really matters. Yeah. So I think that is one thing that has been causing the whole issue. The fact that Liam is in the picture. Right. Yeah. But this is his grandchild. It sounds strange to me also. It will sound weird to say it, but I'm left with no choice. I just have to say it as it is. Yeah. Because it has really gotten to a point that it's either I speak up or I die in silence. Yeah, so I feel like me speaking up will be the right thing for me at this point. The biggest thing that I think, based on what I've read, your father-in-law has, I think there are two things that I have heard. I don't know if they are from him. One is that he has questioned whether yourself and your husband were married. Yeah. And two, he has questioned whether your husband is the father Of my child. Yes. Yeah. On the first one, I know that as far back as 2003, if I remember correctly, a popular actress had gone online and confirmed that you guys were married, Yeah. What's the exact status of that marriage thing? Because I think that's the first thing that your father-in-law I spoke about, it was a traditional marriage, right. Yeah. Which is recognized under the law. Of course it is. Right. So it wasn't an introduction you did. No, it wasn't. The funniest thing is that he was even the one that made that possible. I mean, my father-in-law. How so? That is the funniest thing, because left to me and my husband, we just wanted to live our life. Because we were young couples. Like, I was 23 when I got pregnant. Right. And so he was the one coming to us, because that man is actually my friend. Like, we were literally close. Yes, I've seen some text messages. We were very close. Like, he's like a father to me. That is one thing that the media did not get to know. He's like he was my friend in that marriage. So he was even the one that came to me to tell me that, I'm like, now that I'm pregnant, that we need to get things done. That if I was to be his daughter, he would never allow me to train my child in my husband's house, because he was not married, because he's not married to me. Estimated £32 billion to be repaid Prime Boy. as part of the missold car. mohbad ò lè ta ni tí Millions ó were ń fẹ́ sold ọmọ car 23 years finance ọdún kó máa wá in oyún. commission without being told. yeah. It's why so many are now claiming money back. I should go to my parents' house. I should get a list and send it to him. So your father-in-law is the one that even encouraged you guys to That is the funniest thing. Left to me, I won't get married, because I knew my husband loved me, and he knows I love him too. So we just want to live our life. Right. So he was even the one that initiated that marriage. Right. And he was present, of course, during the He was the happiest. He called me early morning on my introduction, on my marriage, on my engagement day. I think I was 16. He called me to pray for me. Like, it was the happiest that day. He was the happiest. ó rọ padà pé wáyé lọ sọ pé introduction Yeah, because my husband is not here to defend me. intro mímọ. It's so sad. Mr. Jude, it's really sad. But that's the core reality I now have to face. It's really sad, honestly. tó bá wo gbogbo lẹ́bù ọmọ ilẹ̀ náà wonder. àwọn ọmọ fẹ́ máa fọ́ fún tó bá wo gbogbo àwọn spiritual revenues ẹ̀ kò yẹ. wọ́n ti fún ní tíṣù bẹ́ẹ̀ bóyá nomi Yeah, I'm dénú. fine now. Thank you. Yeah. How did you hear that? I got to know online. So he came online and did a video. He never called me. He never called any of the family members to ask for the DNA of Liam. So he just came online and said, nobody's not the father of the I child. swear to God. Did you call him after that? Of course I did. And then what did he say? He didn't say anything. He was just saying, why do you have to take Liam away from him? Like, he didn't, like, I was expecting him to talk about the paternity. Like, ask me for the DNA, I'm your daughter-in-law. Never did. Even when I called him. The word he was telling me was, why do I have to take Liam away from him? So it's like he's punishing you for... Yeah. Is there nobody in the family that can call him? So Hoda, Yes. he's the head of the family. I think he should be in his late 50s. So he's the head. So I don't think there should be anybody somewhere that would, because he knows what to do. He knows the right thing.
But he's just using the DNA as a tool to punish me, to punish my son and I. Yeah. When's the first time he asked for a DNA test in public? So when the DNA negative came out, at first I didn't take it serious because I was like, who is this guy asking for the DNA of my child? Like, who is in the grand scheme of things? Like, this guy is nobody to us. Why is he asking for the Who is the paternity? person that asked? I don't want to mention his name. Right. Was this a Like, social media. another social media content creator? Yeah, I'm looking. Right. Social media I was like, content why is he asking for creator. the DNA of my child? So at first I didn't take him serious. Not until my father-in-law started talking about it. And I had to put a call through to him. I called him, I asked him again, like, Daddy, what really happened? Like, why are you doing this to Liam? And he kept on saying, why do I have to take him to my mother-in-law's place? Does it bear my mother-in-law's surname? Like, what effort do I have to take him to my mother-in-law's place and not his own house in Ikorodu? Is he not the owner of his grandchild? I still try to tell him, Daddy, I'm scared because you've been going out there to say different things about me. And you cannot keep doing this and expect me to bring Liam to you. And he was like, okay, it's a problem. And he hung up. I was expecting him to talk about the DNA, but he never did. So I think, the next day he went on live on TikTok, on Instagram, like to talk about the DNA again. Like he tried talking about it like almost every day. So I think 3 days after I called him again. Like I wanted to ask him, like, what does he really want? Like I really want him to stop going out there, defame my baby. But he didn't pick up my calls. I called him repeatedly for like a week, but he did not pick up. I stopped calling. So I think around November, he sent a message to my lawyer. Okay. Yeah, he sent a message to my lawyer that I should bring Liam to him, that he wants to perform a DNA test on him. So my lawyer sent him to me, and I told my lawyer that I am scared. So Prime Boy, I'm scared to bring my baby to him because he has gone out there to say so many defamatory things Prime Boy. about me. He has said that he hates me so much. Oh, tí gbọ́ interview rí tẹ́lẹ̀. Mi ò tí gbọ́ interview ẹ̀ mi ò tiẹ̀ fẹ́ anything tó máa mú mi lọ sí story as a voice ẹ̀ tó máa ń ṣe pé nítorí mo kàn fẹ́ gbọ́ nǹkan náà ni mi láti máa gbọ́ voice yẹn. Ohun tí wàá ṣe rẹ̀ pé pàtì bí ẹ̀yẹ máa ṣẹ̀rẹ̀ sí ẹ̀rí WhatsApp. Tí mo fẹ́ kó gbọ́ gbogbo àwọn lámbà tó múlẹ̀ ní tẹ́lẹ̀. Kí lẹ sọ? Mo fẹ́ kó gbọ́ gbogbo lámbà ìmọ̀ wá rí pé ó kọ bí ara sí. Bóyá kí n sẹ́ndì bẹ̀yẹn nìkan sí. Ẹ mọ̀ ẹ wá sí ẹ̀dẹ̀ sí mi mọ̀ ìmọ̀ ìfẹ́ etí ara gbọ́. Ti yé mi. Poison voice. Ó ti yẹ gbogbo ọdún yẹn. Nítorí interview ní sáà ló ti sọ gbogbo level yẹn pẹ̀lú bàbá ọkọ ẹ̀ on national TV pé òun ní evidence lọ́wọ́ tí ṣúdẹ̀ yẹn dẹ̀ bèrè lọ́yẹ̀ pé ṣé evidence yẹn wà ó ní yes. Ó ní wọn mọ̀ pé Ọlọ́run ló ní kó o rìkọ́ọ̀dù ńjọ́ yẹn gan. Pé so wọ́n ní kọ́ dìrì yìí léhun lórí ni. Ìdí tẹ́bi wá pé irú ìgbà tó sọ eléyìí sìn kí ló yẹ tí bàbá kí ló yẹ tó gbére pé níbo lòun ti ní pé àwọn parọ́ pọ̀ ló pa ọmọ òun. You understand? Because I just look at the Nigerian society mo wo everybody pé ẹ wo gbogbo nǹkan táwọn ilé kan fi ewu apè wọ́n ní pé bàbá parọ́ òun ní evidence lọ́wọ́ àyè méjì dẹ́jọ́ dákẹ́ wọ́n ní wọ́n kọ́ parọ́ pọ̀ ló pààyàn o ò ṣe anything bàbá ọ̀nà iná lọ ní kó kẹ parọ́ mọ́ pé kọ́ sọ pé òun ló pààyàn ẹ̀yin náà ò gbéra ẹ̀dẹ̀ ń lọ kóòtù ẹ̀ ń lọ wẹ̀ kí ni wọ́n lọ ń ṣe bẹ̀ kò lórí kò nírù tẹ bá bára yín porú yẹn lásán òótọ́ máa jáde bóyá ni òun ló ń parọ́ ni o bóyá yìí ló parọ́ mọ́ ni o bóyá yìí ló it would have been so easy but none of them touched on that area ìyíhùn mí yẹn sì wọ́n ní òkè ìwọ ló ti mohbad o ó larí mọ́lẹ̀ o tó fi bẹ̀rẹ̀ sí ní ṣe kíni o wọ́n tún náà ní fídíò o gbé ẹni tó sọ lọ sí kóòtù o sú ẹ̀ pé kó ṣe kíni ó yẹ interview ló ṣe kiri bíi pop star oníṣẹ́ wọn náà fẹ́ ṣe ábọ̀mù ni bí gbogbo pálapàla yìí láti ẹ̀kọ́ wọn náà fẹ́ ṣe fẹ́ release the album ọ̀pọ̀ irú àwọn ẹbí báyìí kọ́ ló ń báyọ̀ jáde so gbogbo yẹn làwọn kọ́ fèsì lọ nísìnyí ìdán gangan ṣẹ̀ máa ṣe kí ni ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń balẹ̀ ni wọn kò lè yé gbogbo wọn yẹn by the special grace of God ẹ jẹ́ ká fi sàdúrà lórí àdúrà ló ń gba agbára kọ́ justice for Mohbad will now come to fore like I'm saying ó máa ṣe fara ẹ̀ hàn sìn and luckily gbogbo àwọn pátákó pa gbogbo àwọn tati mopo àwọn double agent àṣírí gbogbo everybody ti tú
I am saying gbogbo àwọn elépe Nigeria limited wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ kan so wọ́n bẹ̀rẹ̀ justice for Mohbad sí kò ń ṣe gbé èrò yẹn ló máa pariwo justice for Mohbad mọ́ tí rí justice for Mohbad bá ṣe wà bẹ̀rẹ̀ tíjọba máa dúró déédéé a máa gbàjọba a máa dúró déédéé gbẹ́ dúró déédéé gbá wọn látẹ̀gbẹ́ ọlọ́pàá náà máa dúró déédéé attention wọ́n bá ti wá dúró déédéé gbogbo àwọn onídọ̀tí yẹn kọ́ máa kọ̀ wá lẹ́gbẹ̀ẹ́ kan wọ́n lè máa wò náà kọ́ máa ṣe bó ṣe wọ́n lórí social media. Then we will not pursue justice the way we should pursue it and the guy will get cavalry because I believe Mohbad ò ní justice yẹn lórí format tó wà tẹ́lẹ̀ Mohbad ò lè rí justice script tó ti wà lẹ̀ tẹ́lẹ̀ kò lè rí ṣùgbọ́n ibi tó ń lọ sìn tíjọba gan ti mọ̀ pé kí ni tàwọn tẹ́ bá ti rí òótọ́ tẹ́ bá gbé jáde we will bring the justice to the guy kí ni tàwọn láwọn ti gbé jáde so tó bá gbé bàbá ṣì wà fẹ́ adjust wọ́n ṣe adjust padà sí on the level yẹn kọ́ máa adjust lọ gbogbo àwọn pátápátá wọn náà ti lọ kó bọ́bọ́dì tó ti ń parọ́ fún wọn kọ́ distance wọn bàbá ṣì ní right láti wọlé sí irú squad apá bíi pé. but inquest ti tán náà ó ti yẹ inquest ti tán. kí ló tán inquest ó ti tán ọmọ afẹ́mú verdict lẹ́ni wọ́n lè padà tàbá pressure dáadáa o pẹ̀lú àwọn tó ń lọ yìí advantage ṣì wà fún wa láti lo inquest yẹn which government náà wà sọ pé kè ọgbọ́n wo la fi lè ṣe pronouncement yẹn pẹ̀lú táwọn lè gbé jáde ó yá judge inquest. ìtọ́ tó pa Mohbad ayé gbẹgẹ. ó yẹ sáré wọlé kó ju verdict sílẹ̀ pé kọ́ bu báyìí so kọ́ bu tọ̀hún so tó ti yẹ so inquest yẹn sìn lórí inquest yẹn tọ́lọ̀ bá ṣe tàwa ìtè tí fíìmù yẹn bá jáde ìjọba ṣì ní power láti wọ́n báyìí pé ok ọgbọ́n ta lè fi wọlé tí òótọ́ gangan máa fi lè wọlé ni pé ẹ lọ lo inquest verdict yẹn pẹ̀lú evidence tó wà lẹ́yìn ẹ ṣọpnọ́rì yẹn ọmọ ṣọpnọ́rì sẹ̀ níjọ́ tó fẹ́ ka judgement yẹn kọ́ńtà adájọ́ tó sọ̀rọ̀ wá ní olúwa mi nǹkan kan tún ti yọjú o wọ́n á tẹ̀sí adájọ́ wọ́n á gbà wọlé wọ́n á dẹ̀ náà máa fi judgement verdict sọ̀sọ̀ tó máa kà wọlé báyìí wọ́n á kàn lọ́pọ̀ ni wọ́n á ní kàn lọ bu gbogbo àwọn tó yẹ kó bù so tó bá dẹ̀ ṣe ń jù báyìí ìjọ́ kejì DPP aláwọn ti gbà àwọn fẹ́ lò tó tọ́ wọ́n á ṣọpnọ́rì sẹ̀ mọ́ gbogbo àwọn tó yẹ kó kó ó yẹ àṣẹbẹ̀rẹ̀ judgement àbẹ̀rẹ̀ case ìyẹn ni wọ́n máa lọ máa jókòó wọ́n máa lọ dúró you have to go and stand and get justice for your friend so gbà yẹn torí irú wọn báyìí àyíbá àlá lè lọ sí Mohbad any other person gbogbo àwọn tó wà nílé yẹn gbogbo àwọn tó wà nílé yẹn délẹ̀ wọn ní moral right láti súnmọ́ bí tó ti fẹ́ sí Mohbad mọ́ láyé tó ti yẹ gbogbo àwọn tó wà nílé yẹn mo fi gbogbo ẹnu sọ ni tó bá kọ́ lọ irọ́ ègún lọ́fẹ́ lọ sí sóni bọ́ yẹn tó bá fún àyẹn láyè láti lọ sí Mohbad again gbogbo bàbá yẹn ò lè lọ sí ọmọ ẹ̀ ṣáàdúrà tí ó rí ló máa ní ó yá wa lọ sí ẹ̀gbọ́n ẹ̀ àbíṣẹ́ blessing yẹn ló máa tún pè àbíṣẹ́ rúdà róṣà yẹn ló máa tún ta ló fẹ́ pè so gbogbo yẹn kan ti wọ́n máa wé bàbá yẹn dáhùn pé ta ló fẹ́ pè tó máa sin ọmọ ẹ̀ but our public ta dúró bàbá ti get justice then we will go and rest eternally but ọlọ́run adáríjì bọ́ọ̀ náà ìyà tó jẹ́ ti pọ̀ jù ó yẹ nígbà tó ń dìde bọ̀ ó jẹ̀yà ó tún fẹ́ dìde ó tún jẹ̀yà ó tún fẹ́ kú ọrùn pa ó tún kú tọ́ ọkọ̀ bò ó tún wà mọ́ṣúárì level kí ni gbogbo eléyìí lórí èèyàn kan ọlọ́wọ́ kí èèyàn ṣì rìn o lórí pé èèyàn kan ṣe one single jùrùjára ó lè determine ẹbí tó máa wà pẹ̀lú ṣùgbọ́n mo máa ń gbọ́rọ̀ àwọn pásítọ̀ yẹn àtàwọn olówó kọ̀ọ̀kan tán interview lóyìnbó wọn ní ìyàwó ṣàmìṣọ pé ìyàwó gidi ó fẹ́ ọmọ ẹ̀lẹ́ gbọ́dọ̀ sọ fún wa ṣé lóòótọ́ lọ jáde lóru tọ́nà fẹ́ lọ wá ẹ̀pù fún Mohbad kí ló dé tó sọ yẹn mọ́rọ̀ kí ló dé àṣìyàwó kí ló dé tẹ́ ẹ̀rù Mohbad jáde tẹ́ start mọ́tò ẹ̀ tẹ́ gbé empty lọ kí ló dé tẹ́ gbé Mohbad sínú mọ́tò yẹn jáde tó bá jẹ́ pé lóòótọ́ ló bleed kọ́mọ ọkùnrin mẹ́ta tó lè rush jáde lóru tó ti yẹ gbogbo dán yẹn pínbí. ó dáa kí dájú Mohbad wà ní TV o dájú Mohbad lè àbáwọn kọ́ nìyẹn. ilé ò dá ọmọ dáadáa aláàkọ́ kọ́ ti ń ṣe fíìmù. àbáwọn ọ̀gá náà ti ní frame so wọ́n lè ti bàbá ṣe róòlù mélòó kan. ẹ ojú wàhálà lẹ́yìn ọ̀rẹ́ jọ hàn. sáwọn kan ló wà pẹ̀lú ọmọ ẹ̀lẹ́mẹ̀ mo ṣe àwọn rèé o. jẹ́ sure. ẹ kó ti pẹ́ tèmi ti rí wọn. abẹ́rẹ́ nǹkan fẹ́ jọ ẹni ẹ̀
no okay tó bá dé bàbá yẹn ní early stage ìgbà tí gbogbo pátákópa yẹn wà bàbá yẹn gbogbo ẹ̀ papọ̀ gbogbo ẹ̀ kọ́ gíràn ni o. bàbá náà try bàbá ṣe fresh sí ni o. bàbá gan abúmọ̀ ni. méjì lọ́dọ̀ ń dá yẹn o. bàbá ti gba àwọn foreign cream ó yẹ. Mr. Yomi ẹ mọ nǹkan tí mo sọ o. òun ṣàwọn sẹ́ẹ̀ àṣẹ́mi wà ní mo colleague wa lélẹ̀ náà. Bẹ́ẹ̀ni ẹ ti sọ very calmly. Colleague wa is the director lẹ́yìn. Director náà ni bàbá náà. So lórí fíìmù yẹn o kọ́kọ́ rò pé kí ló dé tí bàbá ò yọjú sí nọ́ọ̀sì yẹn ló fẹ́ kí wọ́n sọ ẹjọ́ wà ní detention ni bàbá láwọn wá àwọn ò tiẹ̀ rí nọ́ọ̀sì rí until almost 2 years ní corona ìlọ́ṣẹ́ rí nọ́ọ̀sì just don't make any sense ẹni tó gún ọmọ mi pa gangan the fact pé ó tiẹ̀ kàn gún ọmọ mi mo wá dé same day ní ìbá nọ́ọ̀sì tó inject ọmọ mi to death báwo ló ṣe máa dé tí mi ní báyìí o ò tí understand báwo ni mo ṣe máa dé tí mi ní báyìí kọ́ ló inject ọmọ mi báyìí. Mr. Yomi. àdúgbò yẹn lẹ kò ń ṣe àwọn sẹ ẹ fi bàbá yẹn fẹ ni yẹn lẹ ó yẹ wo ni bàbá yẹn pátánì kí ni wọn tó fi ń jẹ lóbi jẹ. ọmọ tí bàbá lórí ni o. irú tó bá yẹ kó a fẹ́ ṣe fíìmù ń sìn gangan tá a fẹ́ ṣe fíìmù ó yẹ kí wọ́n fẹ́ ya fíìmù rú mohbad yẹn irú ẹ tó máa play role bàbá yẹn. wọ́n ṣe yorùbá fíìmù kẹ́yìn máa mọ̀ bàbá ní fẹ́ẹ̀mù jù yín lọ. ni wọ́n gbé eléyìí la máa lò tó máa play role bàbá yẹn nǹkan tó lọ́ọ́ kọ́ sáré gbé wá nìyẹn pé káàsì òun ló sáré gbé wá yẹn ẹ tó máa play role bàbá lórí bàbá lè jà pamọ́ ní pé. director Joe frame. àfi táwọn ìwà bá ti wọ̀ kó tó dìgbà yẹn because. ìdí ọ̀gbìn tó tọ́. ẹ̀yà ọ̀dọ́ ti tọ́ ti bàjẹ́ Joe frame. láì bàbá ìbápo ẹni tí wọn kọ láwọn ní fírèmù jù mí lọ mo ní ẹ jẹ́ ká lọ sọ. normal ẹ mọ̀ pé ikú Mohbad is very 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 scary. I won't lie to you, Mr. Yomi, but baba ní fame through the process ẹ mọ̀ but inú wọn lè máa dùn sí but I don't understand ó jẹ́ ká ti get justice nǹkan tó yé mi gangan ni but ń gba ẹ mọ̀ ṣùgbọ́n àtọ́ lọ include orúkọ tèmi ọ̀rẹ́ báyé ọ̀tá mi jẹ́ ọ̀pẹ̀lọpẹ̀. bàbá wọn ló lè jẹ́ kí script yẹn dúró ń gbà yẹn tó bá sí wọ kò sí wọ́n ilé gbé script nǹkan tí nọ́ọ̀sì wá ṣe. kò sún mi bọ̀rọ̀ ẹ mọ̀ ìyá èmi náà ẹ mọ̀ àyàmọ̀ ọ̀la. Prime Boy basketball ẹ. wọ́n fi ẹ́ kọ́ bọ́ọ̀dì ni ẹni tó bá yẹ pé ìyàwó yẹn ló dárúkọ ẹ̀ are you get what I'm saying tó dẹ̀ mọ̀ pé Mohbad breed lágo 3 òru òun yẹn ló máa sù ó máa sanwó kò yẹ ó wà lọ́wọ́ a máa san gbogbo ìyá tó jẹ kò sọ fi ẹ́ kọ́ bọ́ọ̀dì wọ́n dẹ̀ fi ẹ́ pagun láti mẹni tó sọ pé wọ̀ ó ti understand driver ò rí bleeding tó fi wọlé torí olóhùn sọ fún wọn pé ẹ má lọ jà bẹ ṣe ń wọlé yẹn ẹ take it easy olóhùn bù so ó jáṣẹ́ ìmọ̀ lọ́rùn ṣé Mohbad ń bleed profusely ló jẹ́ wọ́n ń jáṣẹ́ ìmọ̀ lọ́rùn ọ̀ yà hospital ó wá di lóru wá irú bleeding wo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí bleed so kò ní ṣe pẹ̀lú wọ̀ rárá bàbá ó sínú fíìmù yẹn rárá kò tiẹ̀ ẹ̀kọ́ tiẹ̀ mú story ẹ̀ wọ̀ you don't understand so ọkọ̀ fìwọ́ kọ́bọ́dì wọ́n dẹ̀ fi àjọta ẹ̀ wọ́n dẹ̀ rò pé àjẹgbé ni pé ò kì í ṣàpẹ́ eléyìí kẹ́ẹ̀kọ́ ṣọmọ Nàìjíríà so ọmọ ẹrú Nàìjíríà fi àjẹ wọ́n ló máa prove pé èmi òjọ́ ọmọ ọkọ àbí o fight to the last tó bá ti fẹ́ sùn tó bá ti sùn bá sùn ọlọ́pàá wọn máa mọ̀ pò kan lọ́ọ̀yà ẹ̀ sọ fún wọn sùn IG kó sùn Nigeria Police Commission àá rí i pé fíìmù máa jáde owó ẹ̀ máa jáde àwọn gbọ́dọ̀ gba judgement kó máa tẹ̀wó fún ẹ máa tẹ̀ gidi tó máa gbọ́ gbagánú àkáǹtì ẹ̀ ọlọ́pàá abẹ́mi ṣe fíìmù wèrè kan bá ti sùn IG mo sùn Commissioner of Police wáyé pé ó jọmọ́ state ẹ̀ sùn ọlọ́pàá tó wà involve sùn Nigerian Police Commission ẹ lè fìyà jẹ mí o bá ti tọwé kọ́ tẹ̀wó fún ẹ báyìí òun ló máa mú lọ judgement ẹ ló máa fáìlì sí ọ̀dọ̀ wọn ẹ tẹ̀wó fún mi ẹ sanwó lówó if not they will be charged with contempt of the court. àgọ́ rẹ̀ ọlọ́pàá máa ń sanwó ẹ bá lọ́wọ́ ọlọ́pàá kì í sanwó wọ́n máa ń sanwó o
ọlọ́pàá ń sanwó ẹ má gọra yín o wọ́n á sanwó gidi. Hello Prime Boy jẹ́ fi ẹlẹ́kẹ́ máa yá dànù jọ. ó gbọ́ Prime Boy màá bẹ́ ẹ wí létà ó ti gbọ́. Yeah. Mr. Yomi ti lọ ni. Make I bring your own food. Yeah, I do. You don't Johnson, I know what I said. What's up, fine girl? I'm fine. Good afternoon. What's up, how you doing? Small alarming. I'm good. Where are you streaming from? From Lagos. Abi, wait. Where are you? Jesus. From Lagos. Hello. You are streaming from Lagos. Aja. Yeah, in Aja. Shango Tedo. Yeah. Tani, want to join me? These are big guys. Don't watch you. Drop yourself, my bro. Try not to find the wrong thing. David didn't call this in waiting. No. Zara, thanks for joining. Where are you? What are you doing now? What do you do for work? What you talk?